Sunday Igboho has sent thank you message to all Yoruba leaders. He said he appreciates them for their support. He gave thanks to Fayose, Femi, Fani, Kayode, Obasanjo, Wole Soyinka, the Oni of Ife, Iba Gani Adams, Dele Muhammadu, Olubadan of Ibadan, and even the Oba of Lagos, Oba Rilwan Akiolu. He urges Yorubas to show respect to their leaders. Yoruba leaders are bittered and they have been forced to speak out. He said all the leaders are sending warning message to federal government not to arrest him. Enough is enough. Even the Alaafin has also written another letter to the federal government. He revealed how the Oni of Ife made a call through to the president, Muhammadu Buhari, because he was bittered. He thanks all Islamic clerics that support him, especially Sheikh Akeugba Gold. Lele wa kúrò lórí ilẹ̀ bàbá wa ní sá fún yín o ẹ mọ́ fọkàn sí pàṣà o ojú wa ti là débi pé àfitẹ́ bá pa wá pé a wà tẹ̀ ọjọ́ ilé pa wá àkútì bàbá àní bàbá kan bàbá ara tó mọ iyì ọmọ kò fi wá ṣeré bàbá ara tó mọ iyì ọmọ àní bàbá kan ọgọ́wọ́ kílẹ̀ ní gbẹ́ngbẹ́ lókè gbẹ́ngbẹ́ bàbá ara tó mọ iyì ọmọ Ìgbòho sà bàbá ara tó mọ iyì ọmọ ní bàbá kan o bàbá ara tó mọ iyì ọmọ kẹ́ fi wá ṣeré bàbá ara tó mọ iyì ọmọ. Alhamdulillah. Adúpẹ́ lọ gbogbo ọmọ Yorùbá nílé kó lẹ́yìn odi pátápátá. Ọlọ́run ní jẹ́ kẹ́ parẹ́ o. Ọmọ Yorùbá nílé lóko àti bàbá wa Délé Mohammed. Bàbá wa Fẹ́mi Fani Káyọ̀dé. Bàbá wa Fáyọ̀ṣe. Gbogbo àwọn bàbá wa wọ̀nyí bàbá wa Aláwọ̀ Kálá bàbá wa Wọlé Ṣóyínká bàbá wa Ọbásanjọ́ gbogbo àwọn bàbá wa ikú bàbá yèyé aláṣẹ ìgbésẹ̀ bàbá wa Ọ̀nìrìṣà ajé Olúbàdàn bàbá wa Olúbàdàn fún Ìbàdàn ọba Sálíù ọba wa Síkírù Àwùjalẹ̀ àti bàbá kẹ́yìn tó dúró fún yóò. Bàbá wa kí Olúgẹ́ ti sọ̀rọ̀ sókè. Àwọn tí wọ́n pa. Adúpẹ́ lọ́wọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Àwọn náà ti sọ̀rọ̀ sókè. Lóògùn ọ̀fẹ́ Oòduà. Ẹ̀wọ̀n ẹ̀ sáfàràbalẹ̀. Ẹ gbọ́. Ẹ jọ. Ọ̀rọ̀ tó tẹ̀lé ọmọ ẹ̀rọ bàbá ẹ̀ lọ́tọ̀ mi bàbá ẹ̀ rìkọ́dì náà. Ẹ bẹ́ẹ̀ rí ra inú orí ẹ̀ bẹ́ẹ̀ rìkọ́dì. Ẹjọ́ mo fọlọ́ bẹ̀yìn ìfẹ́ kẹjẹ ká rí àwọn olórí wa kankan fún nílẹ̀ Yorùbá torí pé ẹ̀yin ò mọ̀ ní mo fọlọ́ búra fún yín mo filẹ̀ Yorùbá búra gbogbo wọn náà kò dùn mọ́ wọn àwọn náà ti wá já wọn ti ń sọ̀rọ̀ sókè àwọn náà ọ̀dẹ̀ ní gbà ẹ wo gbogbo àwọn alágbára ilẹ̀ Yorùbá tó ti sáré fòun lẹ̀ pé Buhari tó bá dán wò ogun ti dé báyìí ẹ bá lọ gbogbo orí rédíò gbogbo ọmọ Yorùbá ń pé tẹ ẹ bá mú Ìgbòho yóò dùn ṣé ẹ mọ̀ pé Yorùbá ti já ẹ wo orú bàbá Délé Mohammed ẹ wo bàbá wa Fani Káyọ̀dé bó ṣe ń fòun lẹ̀ bàbá wọlé ẹ wo Fani Káyọ̀dé ṣe ń fi òun lẹ̀ kí ẹ ṣe pé ń ṣeré ohun tí ń sọ ẹ̀yin gbéra láti South Africa ẹ dé brother mi gbé láti London ẹ wo àwọn yẹn ti dé torí pé ìyàlẹ́ fi ń jẹ wá ẹ̀ ń pa wá ẹ̀ ń jí wa gbé ẹ̀ ń kidnap wa ẹ̀ ń ṣe yàmàyàmà lórí ilẹ̀ bàbá wa ẹ̀ ń rẹ̀ pa wá àti wa ẹ̀ ń ṣe wá bó ṣe wà àlè lóko àlè lódò. àwí fún wọn tó o mọ̀ ń bọ̀ kì í sọ̀rọ̀ orin mọ̀ ń bọ̀ kì í sọ̀rọ̀ orin. iná ni a bá fi sọ fún wọn ní. bó ṣe wà ń sìn. kálukú gbàlú ẹ lọ. bó ṣe wà ń sìn enough is enough. so ẹ má jẹ́ ká rẹ̀ àwọn bàbá gbogbo àwọn bàbá wa ń sìn ẹ wo bàbá Aláàfin ṣe ó tún ti sọ̀rọ̀ mí lẹ́nu ó tún ti kọ lẹ́tà mí lẹ́ni ó tún ti sign ẹ̀ Ọ̀ní ń bínú lórí ìtẹ́ bàbá rẹ̀ pé àwọn ọmọ ìtẹ́ ń pariwo Oòduà òun gan lòun jókòó lórí ìtẹ́ Oòduà bẹ́ẹ̀ ni mo fi ajé àwọn ọmọ òun èyí tóun dákẹ́ yẹn ti tó mo fọlọ́ ń búra Ọ̀ní sọ bẹ́ẹ̀ adúpẹ́ fọlọ́run adúpẹ́ bàbá Ọ̀ní sọ bẹ́ẹ̀ confirm pé ó ti tó báyẹn kì í ṣe pọ́ sọ lásán ó sọ ó tún wá gbé fóònù tó pe Buhari
pé ìyá tá fi ń jẹ ọmọ mi ẹ̀ ń pa wọ́n ẹ̀ ń jí wọn gbé lórí ilẹ̀ bàbá ó ti tó báyẹn. kí làwọn ni wọ́n dúpẹ́ fọlọ́run fún. ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ká dúpẹ́ ẹ wá wo iye àwọn àlùfáà especially àfa àlọ́rin yẹn bí mo kọ́ àfa yẹn ọdẹ dùn àfa yẹn wé lọ́wọ́ ní báyìí. ó fẹsẹ̀ yìí lọ́wọ́ tó fi wọlé ìyá ọdún mẹ́rin ni yìnyín lẹ́yìn ọdún mẹ́rin ọmọ alágbà yín bọ̀ wá alákàrà jẹ̀kọ́ lẹ́yìn ọdún mẹ́rin ṣé bá ti kúrò mẹ́ lọ́dún mẹ́rin ṣé bí àbọ̀ wa bọ́ sójú ìgbà tó wà ń bẹ̀ security ń tẹ̀lé wọn lẹ́yìn ní ìsìn security mélòó ló wà lẹ́yìn wọn mọ́ mo fẹ́ rán yín létí ikú Àgàgù ìgbà tí Àgàgù kú ní Ondo State ó kú wọn tún lọ fi plane gbé ó tún jábọ́ látòkè nítorí máa padà sẹ́ni kọ̀ọ̀kan ó máa túbọ̀ lọ àìsàn tó mi ní sí ẹni bá ti dálẹ̀ Yorùbá ẹni tó máa ṣe ó máa jù bẹ́ẹ̀ lọ ikú ẹ̀ ó máa ju kú Àgàgù lọ. àríbí àṣẹ bẹ́ẹ̀ mo fẹ́ kí àwa ọmọ Odùduwà ẹ jẹ́ ká jára wa o a gbọ́ lé ní báyìí nísìnyí pé ní north wọ́n ti fún àwọn ọmọ Yorùbá ọmọ Ìgbò tó wà long ní 30 days pé everybody kó padà sílẹ̀ Yorùbá àwa jẹ́ kó yẹ yín kó ti bẹ̀rẹ̀ náà nìyẹn o bó ṣe bẹ̀rẹ̀ náà nìyẹn o. ẹni tó fẹ́ sun tó tún fẹ́ kó pa àwa ọmọ Odùduwà àwa fi ń dá ẹ̀yin mọ́là àti Fúlàní tó wà nílẹ̀ Odùduwà lójú báyìí wípé àwa náà a ṣetán pẹ̀lú yín 30 days náà fáwọn èèyàn ti wà ní north àti Ìgbò àti Yorùbá àwa náà wá fún Fúlàní àti ọmọ Haúsá tó wà nílẹ̀ Odùduwà ní 15 days 15 days wá fún yín o tẹ́ ẹ bá sọ ẹ̀ ní jímọ̀ o a máa kẹ́nìbọ̀dì yín mọ́lé mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ bá wà ní north abẹ́kẹ́ wálé òwú wá ká bó sọ̀bẹ̀ nìkan kan ló yín tọ́rọ́ gbọ́n bẹ́ẹ̀ ló yín ìmọ̀ bẹ́ẹ̀ ló yín tẹ́ máa wá wúlò fún alẹ́ Yorùbá tó torí bí èyẹ ti gbọ́n tí wọ́n sọ ẹ má jẹ́ bó ti gbà ẹ̀ka tó tẹ́lẹ̀ wálé ẹ má rí ayé nídìí pé ẹ lù ú nítorí pé àwọn tí wọn náà táwọn àmì ìbàyí wọn ò lè mú kankan tó wà lù í wọn ò lè mú lọ gbogbo yín náà mọ̀ ajá àǹfààní ẹ̀ mo fẹ́ fi kankan dá yín lójú bẹ́ẹ̀ ṣe sọ lẹ́nu náà bẹ́ẹ̀ ṣe bí ọmọ ẹrú náà tẹ́ bá délẹ̀ Odùduwà Fúlàní gẹ́gẹ́ tó ń dá màálù wọn ò jẹ́ màálù ìmọ̀ dáwà fẹ́ kú sí lórí ẹran màálù ẹrú tẹ́ ń ṣe lọ́hùn ẹ máa lọ́ba nílẹ̀ Yorùbá nílẹ̀ Odùduwà mo fẹ́ kẹ́ sọ́nù wálé Kóìkì torí ni wọ́n fi wálé láti abroad Ìgbòho torí kí wọ́n fi gbogbo tí wọ́n ṣe sílẹ̀ tí wọ́n fi dúró tì yín tẹ́ ẹ bá dé bíbà ẹ̀ bá àwọn èèyàn rẹpẹtẹ à ń retí gọ́ọ̀mẹ̀ntì wọ́n lérí wọ́n fẹ́ pé bàbá wọ́n fẹ́ pa bàbá ìgbà là ń pa ẹnìkan tó ń pa wò ó fẹ́ fi dá yín lójú pé ìhàlẹ̀ ni o mo fẹ́ fi dá yín lójú pé ìhàlẹ̀ ni o gbogbo bọ́mẹ́ta tẹ́ ń sọ bàbá wà dídí o àwọn ọmọ wọn wà dídí o nítorí pé Ìgbòho ó ń jà bá wa youth àwa náà wà lẹ́yìn ẹ̀ nítorí pé akọni Odùduwà ó dúró lákọ for everybody wa ni ẹ jẹ́ ká dìde support ẹ̀ ẹ bá wa jẹ́ ká bú ẹnìkan kan ẹ láwọn àgbàlagbà wa àwọn bàbá wa àwọn lọ́balọ́ba ọ̀pọ̀ nù wọn lóòótọ́ ẹlẹ́bọ̀dé ni wọ́n àmọ́ bàbá kan bẹ nínú àwọn ọba tó jọba gidi tó já sí pé wọn ò lè sọ̀rọ̀ sókè nítorí pé ìjọba tá a ní ó ká wọn lọ́wọ́ kò ní ṣùgbọ́n ẹ gbà wípé gbogbo tí wọ́n ní lágbára ni wọ́n fi support wa nítorí pé dandan ni a gbọ́dọ̀ ṣọ̀kan ṣùgbọ́n àwọn kan bẹ ẹ ti mọ àwọn tí mò ń sọ yìí tí 2020 ló tí ì dé tí wọ́n ti ń campaign àwọn bàbá burúkú tó yẹ pé ọ̀la wọn ò ní dá ìrántí àwọn ni wọ́n kó sí inú òṣèlú wọn ò fẹ́ káwọn mẹ̀kúnnù ká dolówó wọn ò fẹ́ ká dìde wọ́n fẹ́ ká ṣerú kú ni àwọn ìyẹn wọ́n jẹ́ ká ká àwọn kó bàbá wa ṣùgbọ́n gbogbo àwọn ọmọ Odùduwà ẹ jẹ́ ká ṣe ara lọ́kàn. ẹ jẹ́ kó máa yé wọn wípé gbogbo ohun tí ń jẹ́ ìran Yorùbá pátá gbogbo ọmọ tó ń jẹ́ Yorùbá pátá tí wọ́n bá ní PVC kan lọ kàn dànù because kò sí election kankan kẹ́lẹ̀ Yorùbá ní 2023 kẹ́lọ̀ kàn dànù ìdílé lọ. ẹ̀ẹ́dẹ́jọ́ wa báyìí ò ní pé ká dìde ká jà fúnra wa láti dá dúró láti gba òmìnira. mo fẹ́ kó yé yín lórílẹ̀‐èdè Odùduwà mọ́. no more Fúlàní no more Hausa. láti wákàtí ọ̀wọ̀ yìí lọ mo fẹ́ fi yé gbogbo wa. òsínbà Hausa kan jà ní Fúlàní kan jà gbogbo wọn máa lọ. Fúlàní ni Hausa ni wọ́n máa retí o. ẹni tí ò bá ti fẹ́ fọjọ́ lọ́jọ́ lọ nínú wọn kí wọ́n palẹ̀ mọ́
lórúkọ àwọn ọmọ Yorùbá náà sọ pé nà láì tó wà ní north tẹ́lẹ̀ pé nà láì tí fíìmù bá ṣẹlẹ̀ sí yín wọ́n máa fi ibi ẹran ni ẹ̀yin ọmọ Yorùbá tó wà ní north òun ló ti lọ yẹn o. ní gángan àròkò lẹ́rí yẹn ẹni tó bá fẹ́ràn ara ẹ̀ kó tètè jápa bí Seriki wọn ṣe jápa ẹ̀ tẹ̀ kúrò ní gbogbo àyíká ilẹ̀ Yorùbá ó ń bọ̀ àwọn ti sọ fún yín o. ẹ̀jẹ̀ kan mọ̀ pé irú àwọn Haúsá tí wọ́n fún àwọn ọmọ Yorùbá mo ti jẹ́ oyé wọn èmi ti dèjà wá fún wọn. ẹni tá a fẹ́ sun jẹ́ tó fi kó rárá ni wọ́n tí ó ti yé bá a fẹ́ sun ìjẹ tẹ́lẹ̀ ẹ̀ fi kó rárá ṣé lè jẹ́ ṣe yóò fi mú yá ni. ẹni mú yá ti bá a sọ fún yín tẹ́lẹ̀ pé enough is enough kólúkálukú kó dá dúró láàyè ara ẹ̀ tí ó ti yé àti wájú yé ní báyìí ọ̀nà tẹ́ ẹ gbé yìí ó fi dáa ni ó fi wà ókè ni bó ṣe rí yẹn nísìnyí báwa náà ṣe ṣe káwọn ti di wọ́n ti dẹni tí ó lọ pampa àbí. olúkálukú ló wá mú yín pa láti gbẹ ẹ rí mú ẹ sí èrè orí ibú. àwọn afẹ́ agbègbè ẹ máa bọ. anybody wa kò tẹ́rù kú bíbá yìí o kò tẹ́ tó fẹ́ kú ṣùgbọ́n àwa ṣe tán láti pa nítorí pé ẹnìkan kan nù wa nífẹ̀ẹ́ mi. Yorùbá tó bá gọ̀ yóò sọ pé aláwọ̀ ẹ̀wù kù ti ń bá. wọ́n mọ̀ pé ẹ ti mi sùn. security tó wà nílé Haúsá pọ̀ ju tilẹ̀ Yorùbá lọ. bẹ́ẹ̀ni. ìmọ̀ òkòkò ni. security tó wà nílé Haúsá pọ̀ ju tilẹ̀ Ìgbò lọ. àwọn òkòkò lọ́wọ́ lẹ́ ń ṣe ẹ̀yin olóṣèlú wa lórílẹ̀‐èdè Nàìjíríà àwọn òkòkò lẹ́ ń ṣe mo fẹ́ fi kankan yé yín pé. àbí tí wọ́n rí mú. àníwèrè kan ní sanfara kan ní ìsì tún ra mọ́tò bẹ̀bẹ̀ fún àwọn bandit. alẹ́ orílẹ̀‐èdè ní bandit láti gbogbo ní mí nínú àgọ́ ara yín ó ti dòkú láti wákàtí ọwọ́ ìlú pé Ìgbòho àló ń ká mi láàánú sẹ́ Ìgbòho ṣá kí gómìnà òdìdí stéètì kan kódà tó máa bá wọn bandit ya fọ́tò jẹ́ ìwé ti ya wèrè báyẹn. ìjà òtí dógún ẹja kò sí mú wọ́n dẹ̀ tún ra mọ́tò fáwọn Boko Haram. ṣùgbọ́n ẹ̀tọ́ ẹ̀kẹ́ wa ń bẹ̀ pé báwo ni ó yẹ ṣàánú yín tí ó bá yín mú àwọn àmì yín lọ. ẹ̀yìn wa jẹ. wọ́n dẹ̀ tún ra mọ́tò fún Boko Haram kí wọ́n máa gun mọ́tò ẹ̀yin gbọ́ ilẹ̀ jíyà ti ta gan. alẹ́ bá ń bẹ àwọn eléyìí kan wáìtì tó jẹ́ pé ìgá òtí wá dé gbẹjáwó lọ́jọ́ sí mú ìlú wa lẹ́nu. You see, ẹ káàbọ̀ fẹ́yìn tí ẹ̀ ń wò mí. There is something very crucial we need to make a kind of clarification to ourselves. And what is that? The thing is that this is not all about Sunday Igboho. No, it is not all about Sunday Igboho. This is all about the freedom of a Yoruba man. And not just a Yoruba man. This is all about the freedom for all Yoruba indigenes. It is not just all about Sunday Igboho because ẹlòmíì kan tí wọ́n gbé Sunday Igboho. No, this is not about Sunday Igboho. It's all about you and I. It's all about our freedom. Ẹ jọ̀ọ́, Nàìjíríà ò dáa fáwọn tá a wà níbí báyìí. Kò tó dáa fáwọn tí wọ́n wà lókè òkun náà. Ẹ jọ̀ọ́ ta ni Nàìjíríà wẹ́fà wá dáa fún gan. Tí wọ́n bá rí jẹ lẹ́ni máa consider àwọn tí wọ́n ò rí jẹ náà. Ẹni tó mọṣẹ́ ṣe ó ti dẹni tí ò mọ̀ kankan ṣe mọ́. Tọkùnrin mi bá lọ láàrin ọjọ́ mẹ́ta nínú ilé tó ṣiṣẹ́ lọ ó ríṣẹ́ ṣe o àmọ́ tó bá padà dé láàrin ọjọ́ kẹta yẹn kọ̀ náà ni ìyàwó ni bóun wá tún ló ṣe wá jẹ́ ọkọ mi kọ̀ náà ni kò sówó whereas owó wà. Ẹ jọ̀ọ́ ibi tá a bá ti rẹ́ nìkan tó ń gba more than 15 million naira as salary. Dìdìrì tó yẹ pé NC gan ló ń lò tó fi ń jẹ́ senator ìmí inú wọn ò ní certificate and he and she they are collecting millions of naira as salaries. Ẹni tó dẹ̀ kàwé tó gboyè tó ní PhD in university they are collecting less than 200,000. And you think Nigeria will work like that? Fún ẹni tó ẹnìkan comment on speak your own language, speak Yorùbá jọ. Òun náà ni mo ẹ ṣáà pé I'm mixed náà ni. And the reason is that official language in English we are not disputing that. But the essence of communication is that you should be able to carry everyone along. Kò ń ṣe Yorùbá nìkan ló ń wo show tá a máa ń ṣe. So that is why we try to mix it with English. Because ẹlẹ́yà míì náà ń wò ó.
àyìnkẹ́ táwa fẹ́ ni pé a fẹ́ kí information yẹn kó máa reach wọn gangan and they need to understand it. So tí máa sọ English, there is no need to castigate me about that. So as I was saying, a lot of people, ẹlòmíì ìwé mi ń sìn iṣẹ́ oríṣi mẹ́rin ni mo kọ́. I can tell you that kò ṣẹlẹ̀ tí mo ti fi ń jẹun níbẹ̀ báyìí. Ìgbà tí òṣòwò ta fi máa ra irinṣẹ́. Ìgbà tí òṣòwò ta fi máa ra irinṣẹ́. Wèrè sẹ́nitọ̀ wèrè honourable lágbègbè wa. Èèyàn kọ́sẹ̀ bábà ẹ̀ ń ra clip fún ẹjọ́ kí ló fẹ́ fi ṣe? Èèyàn kọ́sẹ̀ hairdresser ẹ̀ ń ra dryer fún ẹjọ́ kí ló fẹ́ fi ṣe? Whereas there is money. So that is why we are telling you that Yoruba, we need to ronú. Àsìkò lélẹ́yìí tá a máa ronú gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ìnira yìí ó ti tó gẹ́. Àwọn Yorùbá máa ń sọ pé tó bá tó àsìkò àti sú ìdí máa ń là ní. I think this is the high time. This is the high time for us to fight. Now that we at least have someone who is going to lead the war. Because tí Nàìjíríà ò bá pínlẹ̀ ogun là ń wò níwájú wa yìí. Ogun òun là ń wò níwájú wa yìí. We are not going to wait for 2023 to come. Nigeria must come down this year. Nigeria must come down totally this year. And if you are there still supporting this evil, ẹ̀jẹ̀ yín la máa fi wẹ Nàìjíríà kúrò nínú ayé wa. If you are still supporting these foolish people, all these odious and frivolous people, why will you even support them? Why will you be supporting them? You shouldn't as a Yoruba man. Ọdún mélòó lẹ ti graduate? Ẹ̀yin. Ọdún kèló ni tẹ́ ti graduate kó university? Ṣé pálí tẹ́ gbà ní university yẹn ṣé òun lẹ fi ń ṣiṣẹ́? Ask yourself, this is a common question we should be asking ourselves. This is the high time for us to speak up. Àsìkò lélẹ̀ fún wa. Because trust me, tá a bá miss ẹ̀ lọ́tẹ̀ yìí, tá a bá yanjú wa kò gbà sílẹ̀ lọ́tẹ̀ yìí tá a miss ẹ̀, we are going to suffer.